bí àwọn àgbàlagbà bá ń yọ ẹ́ lẹ́nu lọ́wọ́ ìwẹ̀ yìí láago kan òru, torí pé bó o bá ṣiṣẹ́ wọn ní jó jẹ́, bọ́n fún ẹ lóróró wọn ní jó rámì ẹ̀, gbogbo ìgbà ìdíwọ́ ní ṣá, nítorí pé àwọn ajúnilọ wọn ní agbára ṣùgbọ́n Ọlọ́run ní agbára jù wọ́n lọ. Gbogbo ẹ̀yin ọmọ ológo ẹ má fọ̀rọ̀ ara ń ṣeré, ẹ já lọ wọ ẹ̀tú àwọn àgbà yìí. Aago kan òru ọjọ́ tán bá bí èèyàn láàrin ọ̀sẹ̀ lèèyàn máa ń wẹ̀. Bóyá wọ́n bí ẹni tọ́ọ̀sì ọjọ́ tọ́ọ̀sì ni wàá ṣe tiẹ̀, bóyá wẹ́ẹ̀sì ni ọjọ́ wẹ́ẹ̀sì ni wàá ṣe tiẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ogun ayé ò ní borí ògo rẹ̀ mọ́lẹ̀. Apostle Prophet Oyètọ́lá Adéwúrà ló ń bá yín sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá share program yìí, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run yóò ṣiṣẹ́ fún yín. Ẹ ò ní kú sínú ìdè tọmọtọmọ. 0810 63 11 252 0810 63 11 252 WhatsApp number mi nìyẹn fún gbogbo ẹ̀yin tẹ́ nílò àdúrà, ẹ̀yin tẹ́ ń wọ́nà àbáyọ lórí nǹkan tẹ́ ń là kọjá. Mẹ́sẹ̀gì nìkan ní lórí WhatsApp, ẹ má pe nọ́mbà yẹn. His Excellency Prayer Church lórúkọ péjì wa lórí Facebook. Ẹ jẹ́ a jọ máa gbàdúrà ń bẹ̀. His Excellency Prayer Church yóò dára fún yín. A ó wá irú wóró, irú tí wọ́n bá fi ewé dì, nítorí pé àdìtú là dírú. Tá a bá ti wá irú tí wọ́n fi ewé dì, a wá ọ̀gẹ̀dẹ̀ òmìnì èyí tó bá ti pọ́n dáadáa pẹ̀lú òrí, a po gbogbo ẹ̀ papọ̀. Bá a bá ti po gbogbo ẹ̀ papọ̀, a ó wá epo pupa ògèrè, epo pupa tó ti yọ dáadáa, a ti gẹ̀ẹ́tì òun náà sílẹ̀. A ó ka Psalm 70 lẹ́ẹ̀méje sí gbogbo àwọn èlò yìí. Tó bá ti di láago kan òru, a ó wà ní ìhòhò, a ó ti gẹ̀ẹ́tì warm water sílẹ̀, a ó ti gẹ̀ẹ́tì kànkàn mẹ́ta sílẹ̀. Epo pupa yẹn láàfin máa para kó tó di pé a wá fi àwọn nǹkan tá a pò pọ̀ yìí, kó tó di pé a wá fi para lé. A ti kọ́kọ́ fi epo pupa para torí epo pupa ẹ̀rọ ni. Bàbá ti kọ́kọ́ fi epo pupa para, a ṣẹ̀ wá fi gbogbo àwọn tá a mix yìí, a wá fi para wa. Ọṣẹ tó wù wá pẹ̀lú kànkàn, òun láàfin wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Tá a bá ti wẹ̀ tán, àwọn kànkàn tá a lò yẹn, ẹ jẹ́ á rí pé a bò mọ́lẹ̀ tàbí ká dáná sun. Ọjọ́ tán bá bí ẹni, bóyá Sunday náà bí ẹ, ọjọ́ yẹn ló máa ṣètúwọ́ yẹn, toró gbogbo níṣe pẹ̀lú ìbí rẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yìí, ẹ ó ní ìtúsílẹ̀. Ìwọ tó share rẹ̀ yóò ṣiṣẹ́ fún ẹ, wàá dẹ̀ rí ọwọ́ Ọlọ́run. Shalom.